pour le Alhaji Abdou Ganir, Olayinka, Kodri. Sababi, orishirishi sababi lo wa. Olorun fi wa se sababi buruku. Sababi rere ni kemi je. Nitori pe sababi a ma muyan, a ma kose baire. Sababi a ma muyan kose bi aburu. Sababi a ma je keyan siwawo. Sababi a je keyan ma si obirin fe. Sababi a ma je ki obirin si oko fe. Sababi o je ta ba se konge nkan. Ti nkan ba se konge ara won. Ni rere tabi ni buruku. Mejeje nlo la npe ni sababi. Olorun ma je ka se konge aburu. A o ni se sababi aburu lo nje be. E sa mi kin gbo. Aha. Mi ti se sababi ayo. Ayo ti se sababi mi lopo igba. Mi o n se be bo si odi keji sababi. Toro ma lewu pupo. O le gbe mi. O le gbowo. O le gbola. O le gbopo nkan. Sababi re ni mo ma se konge. Adura mi ni pe gbogbo oni se sababi aburu. Iru sababi wo ni wo n fe bayi? Sababi re ni k'Olorun fe mi se. Olorun ma fi wa se sababi aburu. Oluwa lojo mo ri je latodo re wa lojo mo ri mo e Oluwa latodo re bo.